fáǹsì mi ó sọnù lápá abẹ onínú fùfù ni mí ẹ ṣáà mọ̀ I don talk my mind ó ti lọ náà nìyẹn ṣẹ̀kọ́ tó ṣẹ́rí ẹ̀ kọ́ má lọ gbẹ̀yìn kúlé kọ́ má lọ fi gé orí ẹ̀ kọ́ má lọ ṣẹ́ orí ẹ̀ ẹ ṣáà mọ̀ ẹ̀yin fáǹsì mi tó bá rí bẹ́ẹ̀ dáríjì mi. King Saheed Òṣùpá ọba orin ẹ má bínú dádì mi ọ̀rọ̀ owó ló fẹ́ dájà lẹ̀ kí ló ń bojú ọmọ ìyá jẹ́ kí ló ń jẹ́ kí bàbá àtọmọ jà ọ̀rọ̀ owó ni ọ̀rọ̀ owó orin òun ló fẹ́ dájà lẹ̀ because I want to collect the money ni mo gbọ́ pọ́n ní wọ́n ti yọ orin àbọ̀ fẹ́ yọ òun ló ká mi lára ẹ má bínú sí mi no go spoil for me and you God bless you my daddy ọlọ́run sọ ẹ̀dá mi mọ́mọ́ tọ́ ẹ ṣáà mọ̀ ẹ̀dá mi mọ́mọ́ tọ́ ẹ bá dá mi mọ́mọ́ tọ́ mi ní ọtí yín sọ́tọ̀ bá mi God bless you no go spoil for you Saheed Òṣùpá ọba orin tó ń kọ fújì èmi lọkùnrin mẹ́ta ọkọ ìyàwó mi mo ń ṣe dáadáa ńlé òun ló dáa lálẹ́ Louis yẹn mo lò tó dáa lálẹ́ ẹ má bínú bá mi kò ní bàjẹ́ fún yín ọlọ́run sọ ẹ̀yin fáǹsì mi ẹ bá ń bẹ̀ wọ́n o ẹ ṣáà mọ̀ ohun tí mo fẹ́ jẹ mò ń wà o ọlọ́run ní jẹ́ kí n pàdé ohun tí ó jẹ mí.